oko ìbànújẹ́ wọn ní sọ́sọ́dẹ̀ tèmi o. Àwọn tí ò fi ayọ̀ mọ́nú ilé mi wọn ní fìbànújẹ́ mọ́bẹ̀ láéláé. Mo kí wa káàbọ̀ sínú oṣù titun, oṣù alálùbáríkà, oṣù ìgbéga, oṣù ìbùkún. A ti wà lóṣù bàbàbà, ìbànújẹ́ kò ní bà sọ́ọ̀dẹ̀ wa. Ọdún titun ti ń súnmọ́ wa wẹ́rẹ́ dè wẹ́rẹ́. Nítorí náà la ṣe gbé ètò yìí kalẹ̀ wípé ẹ mọ̀jà sáré kàtàkàtà. Lórí ètò tẹpámọ́ṣẹ́ la wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń gbọ́ ẹ sọ fáwọn tí ò tí ì gbọ́, ètò tòní yóò tún dùn, yóò lárinrin. Nítorí náà ni mo ṣe ń sọ fún yín pé ẹ máa pàdé wa lórí ètò yìí ní ọjọ́jọ́ Friday ní dédé agogo 7 àwúrọ̀ kùtù. Níbi tẹ́ ò ti máa bá wa pàdé, níbi tá ò ti lọ́jọ́ máa síra wa níyè, tá ò jọ máa síra wa létí lórí bá a ṣe lè tẹpá mọ́ṣẹ́ wa, lórí báwa náà ṣe lè jẹ́ nǹkan tá a lè da nǹkan tá a lè di ògo àgbáyé lẹ́nu iṣẹ́ tá a yàn láàyò. Àwọn tó ti ga lónìí ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀. Má rora rẹ pin pé wọn náà ò lè jẹ́ èèyàn nígbà tó bá ti ń tẹpá mọ́ṣẹ́. Ó rí bẹ́ẹ̀ lónìí ni yóò padà dá lọ́la. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó ń jẹ́ kí gbogbo nǹkan kó dojúrú mọ́ ọ lọ́wọ́. Mo promise ẹ wípé tó bá tẹpá mọ́ṣẹ́ rẹ gbogbo ẹ̀ ó padà já sí rere.